alágbe bọ́jẹ́ ó máa ń gbé mi débẹ̀ gan ni o àgbákò ọ̀pẹ̀lẹ́sà wọ́n fẹ́ gbé nǹkan gbẹ̀yìn mi kí ṣe ibo ni rèé ibo ni lọ where are you going to kí ló tẹ́bi strike wọlé bí gbàtà alágan bá strike wọlé sẹ́nu gate what happen. Jáde tán. Bàbá. Mo fẹ́ jáde òun lọ gate gbà mọ́ mi lọ́wọ́. Am I not have the right to drag the gate? Ṣé mo ní right láti drag gate ni? Ṣé ìwọ̀n ẹni mi ni? Mo dùn mí ti bàjẹ́ ọ̀rẹ́ nítorí nǹkan tí mò ń náwó lé lórí gan ó ti fẹ́ nǹkan tí fẹ́ ṣe báyìí. Ẹ má yẹ kí fi kanra ìta máa jẹ́ o. Ẹ lọ bí ìlọ́wọ́ kọ yín bóyá kẹ́ jáde. Ọkọ rìn ìyá bí ìlọ́wọ́ rẹ̀ bóyá kí n jáde. Ọkọ mi. Bẹ́ẹ̀ni. Ta lọkọ mi? Madam Gura ni o. Madam Gura lọkọ ẹni ìyàwó. So kí Madam Gura ká ti mọ fún yín ní audacity láti go anywhere. Ẹ síbi kì í lọ. Kí tí omi mo ya wèrè gan o. Àgbá kò ní mo rè. Mo gbóná mo dàbí ṣe pọ̀nà. Tẹ́ bá ti rí mi ayé máa fò gan náà o. Mi ò lọ́kọ̀ mọ́dì mi ò dẹ̀ gbógun sórí ìwà ọmọ máa mọ́ ọjọ́ kò gbẹ o. Mo sọ fún yín ká má kọlù mí ká má kọlógún. Mo gbóná bí radiator Toyota. Tẹ́ bá rí mi ẹ mọ̀ tẹ́ ṣe máa ṣe kí n má lè fẹjọ́ mi sí promoter o. Ẹ ti gbọ́? Kí n lọ sínú ilé. Bẹ́ẹ̀ni. Kí n lọ gbàṣẹ lọ́wọ́ Wúrà kí n tó lè jáde. Bẹ́ẹ̀ni. Ẹ pàdé jáde mọ́ mi yẹrẹ mà. Yẹrẹ káàbọ̀ oyè mi. Kẹ́tì rí o. Jáde tán. Ṣé ìgbà kankan wà tí mo ti wà burúkú fún ẹnu lè rí? Ṣé ṣùgbọ́n èmi ìṣẹ́ mi? Ẹ ṣì ń gbà mí súlé ṣe màdàmú ní gbà mí súlé. Olójú àjẹ kì í pa. Ń lé ní ti láṣẹ. Wọ́n bí kì mẹ́ẹ̀. Àgbákò mọ ní láṣẹ burúkú dànù. Ọ̀dàgbà kì í ẹkùn bá nínú igbó kì í ajá bá lè ta ni. Ṣé gbé ará àdúgbò asákẹ́kùn létà pé ẹkùn dé o. Ajá náà lérànkì tiẹ̀. Mo lérànkì gan o. Mo lérànkì gan o. Ìmọ̀dà bí ẹ̀rọ burúkú kan bínú ògo. Ìbínú ògo mi lẹ́nu tẹ̀lé tí mo wà ẹ́. Èyí kì mẹ́gbàá bí nínú. Èyí oṣù kì mẹ́gbàá bí nínú àbí. Ìbínú ògo mi. For my trend nísìn. Ìfẹ́ mú tèmi sọ èmi láyé mi. Just go back to the room. Freshen up. Lay down. Drink tea. Ask madam that you are going outside. When you give me audacity, I will open the gate for you. Ọ̀rẹ́ yẹn ó dìpù gan, ó túrò, èmi ayé mi. Èmi tí mo ya wèrè gan, mo sáré bánú wèrè jẹ́, mo fún ní throwback. Ló burúkú, àwọn wèrè, I can't not